òwe Yorùbá sọ wípé imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Tí a bá wò ó, a rí pé òwe yìí lọ́pọ̀ ìgbà a máa ń lò ó láti pàkíyèsí ènìyàn sí ọ̀rọ̀ kan. A máa ń lò ó láti kan ènìyàn nílọ̀ nígbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ nígbà míì tó dàbí ọ̀rọ̀ tí kò dùn mọ́yàn tó, tí kò máyọ̀ wá. Yorùbá máa ń pẹ́ imú mà níkà o, kò jẹ́ agbóòórùn àṣebí. Ìyẹn nígbà tí ẹni tó ń ṣe ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn pẹ́kípẹ́kí, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ ará, ó lè jẹ́ ọmọ ìyá tàbọ́bàkan ẹni, ó lè jẹ́ alájọṣiṣẹ́pọ̀, ṣùgbọ́n ẹni tí a finú tán, ẹni tá a fọkàn tán, ẹni tá a gbára lé, tó yẹ pé irú ẹni bẹ́ẹ̀ ló wà nídìí ìlàkọjá ènìyàn táṣìírí wa padà wá tú. Yorùbá ní imú níkà kò jẹ́ agbóòórùn àṣebí. Tó bá jẹ́ pé bí imú ṣe máa ń gbóòórùn pé nǹkan tó dùn tàbí nǹkan tí ò dùn, bó jẹ́ pé bí imú ṣe máa ń gbóòórùn nígbà tí èèyàn bá yaṣó tàbí nígbà tí ìgbọ̀nsẹ̀ bá ń rùn lágbègbè ẹni tàbí tí òkú ẹran bá tiẹ̀ wà ní agbègbè ibi téèyàn wà, tí imú ò ti pàkíyèsí ènìyàn, tó yẹ pé bẹ́ẹ̀ náà ni imú máa ń jẹ́ kéèyàn mọ̀ pé àṣebí o, ó nírúfẹ́ òórùn kan lọ́tọ̀. Sàmọ̀ wípé èèyàn ó kíyèsára dáadáa. Tá a bá gbóòórùn wípé iṣu ń rùn láàárín kan, a lè fi ibẹ̀ kalẹ̀. Tá a bá gbóòórùn wípé bóyá òkú ẹran ń rùn ní agbègbè kan, a lè fi ibẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n àṣebí ọ̀tá ènìyàn, imú ò ní gbóòórùn rẹ̀ kóró fún ènìyàn. Bí òwe tòní ṣe mọ́ pínísí náà nù. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíóyè. Tí ìgbà mẹ́ta tó fi pàdé ńkọ́, ire o. Please subscribe